ire lónìí ọlọ́dún kan mo wá báyọ̀ tí mo wá bá dúpẹ́ pọ́lọ́hún tún ti ṣe orí ẹ̀ tún ti kádùn láyé. Adéṣẹ́wàmí Àbíkẹ́ Shewapearl CEO pàǹpà mo bẹ́ẹ̀ rí ìbá fọlọ́wọ́n ọba kọ́lọ́ májọ ọ̀kanjú kú. Happy birthday to you o arẹwà lóbìnrin ó dára bí ègbé ó dára bí ẹ̀wọ̀ ṣọ̀ṣọ̀. Apọ́nbẹ́pọ̀ rẹ̀ ní èyí fún jòwó arágbásọ̀rọ̀ olójú ẹ̀kẹ́. Ó ti ṣọdún èyí náà wá ṣe tẹ̀mí sí wá pẹ́kàn ìkéṣe wá dàgbàjà wọn ẹni ọ̀rọ̀. Èrè àfàjà àti màmá Chita ló gbé mi wábi tó gbé kí n wá máa kí ẹ kú ọdún ni. Adéṣẹ́wàmí Àbíkẹ́ CEO pàǹpà ni mò ń pè ohun ẹ̀rí. Gbogbo góòdì tó bá fẹ́ rà látòrí kùbá tó fi dórí ordinary ṣéènì tó fi dórí aago tó bá ti jẹ góòdì ọ̀dọ̀ Adéṣẹ́wàmí Àbíkẹ́ Shewapearl CEO pàǹpà ní kẹ́ ẹ mọ́ lọ original ní gbogbo táwọn ní pátápátá àwọn ètò ayédèrú góòdì rárá. Happy birthday o ọdún lára ta ọdún láàárọ̀ bí tí ọdún bá kọdún òpèrègùn àmàwọ̀ tuntun wáyé ayé o ní báwọn tọrọ jẹ láíláí. Adéṣẹ́wàmí Àbíkẹ́ èmi máa ń lé bàbá rẹ̀ mo mọ̀ lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀dẹ̀ mọ̀ fún arógun yanga àgbò onírẹ́ ní ìdẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ ilé bàbá rẹ̀ ká mọ̀mọ́ lé jẹ́jẹ́ òkè tì mí lágbọ́dọ̀ gùn. Àbíkẹ́ bó torí ẹ̀wọ̀ ṣọ̀ṣọ̀ rámọ lóru ní gbọ̀ngàn lé bàbá rẹ̀ torí gúgúrú rámọ lágbàdá nílé ẹ̀jẹ̀ ẹ̀yìn làgbàlẹ̀ ọlọ́fà ti dínà àgbàlẹ̀ ọlọ́fà wọn àdòrùn àgbàlẹ̀ ọlọ́fà takùpọ̀n dandan lójú ogun ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dáadé egbin ìwọ lọmọ arún gbàdo wọ̀lú ọmọ arún gúgúrú wọlé ẹ̀jẹ̀ èròjè ní àgbé bẹ́ẹ̀ bá ti dojú ọba kẹ́ ẹ dúró ojú oró ní ìjọwọ́ ẹ̀yẹ otomi ilé bàbá rẹ̀ Àbíkẹ́ ìrọ̀kẹ́rẹ́ oyin jẹ́ kójú ọba òtòrò tójú ọba bá tòrò minimini kílẹ̀ rímú bọ́ọ̀bà rímú bọ̀tò rímú bàjàgbé tí ọ̀pá òòṣà méjèèjì wò balẹ̀ bá tilẹ̀ wọ́n ìjiyàn wọ́n ìjọkà ògùn náà máa ń tọrọ lọ́wọ́ ọba. Àbíkẹ́ ṣé kí máa kì ọ́ ní kì í yanu ni tí báńkì lè bàbá rẹ lọ́wọ́ ẹ̀yin lọ́mọ dákódákó ọmọ dábòdábò ọmọ dádọ̀dádọ̀ ọmọ aládọ̀dọ̀ bìrìbì ọmọ agbókó lálọ́nù gbòòrò rẹ̀ dá ọmọ ajáwé tútù bọ̀dọ̀ lẹ́nu ọmọ akẹlẹ̀kùn òdòkídọ̀ gáàsán náà ń kó ìkì bàbá tẹ̀yìn wọ́n ń gbowó là lọ́wọ́ ẹ̀yìn Àbíkẹ́ o wọ́n ń gbowó là lọ́wọ́ ẹ̀yìn ẹni bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́ àbẹ̀wò ọ̀rú wọn ọmọ ajílàlà ọ̀ṣọ́ kárí ọmọ ajífọjọ́ gbogbo dábí ègbin ẹ̀rí kórè wá lóbìnrin ni ẹni gbogbo ọkùnrin rí wọ́n ní bẹ́lẹ̀ ìyá ọba jáyẹ ni ẹ̀bà sì jẹ́ kó jálè ẹni ó ti ṣọdún èyí náà ọdún tí ń bọ̀ abẹ́ láyé oníjègùn kẹ́yìn ẹ̀rọ òní wákìsà kẹ́yìn aṣọ ẹ̀rí àfàjà àti màmá Chita náà pé kí n máa kí ọ̀pù ọdún. Happy birthday to you o Adéṣẹ́wàmí Àbíkẹ́ CEO pàǹpà CEO Shewapearl ni mo kúkú sọ wípé ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ kórìí májò kanjú kú láyé.